ìṣọ̀lá gbàbí mọ́ gbàbẹ̀. gbàbẹ̀ mọ́ gbàbí. gbàbí mọ́ gbàbẹ̀. gbàbẹ̀ mọ́ gbàbí. ẹni tó bá ń yọ. ó máa yọ̀ láyọ̀ jù. ẹni ẹni bí ń pa ó máa fi ṣèbínú. kó má má fi ṣe bínú. ẹni bí ń pa ó máa fi ṣèbínú. bó jẹ́ ilẹ̀ lánà. Sayọ̀mọ́ níwọ̀n. bó jẹ́ ilẹ̀ lónìí. Sayọ̀mọ́ níwọ̀n. ẹ mọ́ bara jẹ́ ẹ̀ńọ́. ọba tó dáyán kó jẹ́ gbàgbé ra pélé ṣinṣin. ọba tó láì ṣèké ń bọ̀ wá pẹ́ẹ́sẹ́ o. tó mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà mo kí onílé mo kálejò mo kí gbogbo yín lọ́balọ́ba mo kí gbogbo yín lóyèlóyè mo kí gbogbo yín ọ̀tọ̀kùlóòlú mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáńlá ayé mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ọdọọdún bí ṣe àlàáfíà ni àbá yín lọ́lọ́ elédùà àlàáfíà yín kò ní di fíafíà èmi ọmọ yín náà mo tún dé èmi ọmọ yín àbúrò yín èmi náà mo tún dé ní ọ̀sẹ̀ yìí mo tún wá nínú ètò àṣà lẹ́tọ̀ ètò ní àṣà èmi náà ni o èmi ni Yẹ̀rú Ọ̀kín ọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ Abísújú ọkọ ìjàkadì lóru Ọ̀fà ìjà kan tó ń jà lọ́fà ní Ọlálọ́mí oṣojú èdè oṣojú òpóró lóko àgbàbẹ nínú ọ̀dà èmi ni ọmọ akómọ́ká ọmọ ọ̀ṣọ́ ọjà àgbà àjàrà ọmọ okun ọ̀là àgbà àjàrà ọmọ olókùn ló lẹ́ṣin ọmọ agẹṣin gorí ọ̀gán gàgà èmi lọmọ agúnyán pupa fàlejò pupa inú ń kọ àlejò inú ń kọ yan nú odó èmi lọmọ bá ní gbé làmọ̀ ṣe ẹni èyàn ògbókèrè nìyí àbámọ̀wà èèyàn bí wọ́n bá bù ní àbá tí fẹ́ àdúní jọjọjọ gẹ́gẹ́ bí àbájọ lónìí a máa tẹ̀síwájú nínú oríkì ọ̀rọ̀ orúkọ náà ni la fi bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sí ìsinyìí ṣùgbọ́n lónìí ó ní a máa kásẹ̀ ọ̀rọ̀ ìsọmọ lórúkọ ni a máa kásẹ̀ rẹ̀ lẹ̀ pẹ̀lú oríkì orílẹ̀ àmọ́ kí n tó tẹ̀síwájú má gbàgbé ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí ẹ rí ibi tí wọ́n kọ subscribe sí ẹ wo ibẹ̀ ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tẹ bọ́tìnì ọmọkáre kò iṣẹ́ tó ṣe àtàǹpàkò báyìí kò lè wà kò lè mọ wúlíyàn báyìí náà ní yínníyínní kẹ́ni ṣe míì kí wọ́n á bọ́ sínú ètò láì fi àsìkò ṣòfò gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá nígbà tí a ń yẹ àwọn oríkì wò wọ́n ní lọ́sẹ̀ yìí a wo àwọn oríkì orílẹ̀ kò sí ọmọ Yorùbá lẹ́yìn tó bá ní oríkì wà ní oríkì títẹ̀ tí ṣe oríkì orílẹ̀ eléyìí ò ní wọ́n fi mọ ibi tí ọmọ kọ̀ọ̀kan tí ó ti wá tí abẹ́rẹ́ bá ti lókun dì kì í abẹ́rẹ́ tó bá lókun dì èsọ̀nù eléyìí ní bí okùn tó so abẹ́rẹ́ wọ́n sì ní orúkọ ẹni nìjánu ẹni ṣùgbọ́n tẹ́ bá ti ní oríkì ẹ lóríkì ẹ lórúkọ ẹ lóríkì ẹ sì lóríkì orílẹ̀ eléyìí gangan ni yóò ṣe atọ́nà nígbà tí wọ́n bá fẹ́ tẹ́ bá fẹ́ mọ bí ẹ ti wá ṣùgbọ́n gbogbo àwọn oríkì orílẹ̀ yìí ló ní àwọn nǹkan kan tí ọmọ so mọ́ wọn ẹlòmíì wọn ní Ìkọ́ ẹlòmíì Ògún ẹlòmíì Erin ẹlòmíì Yẹ̀rú Ọ̀kín ẹ̀rí ńgbà tí mo kí ara mi ńgbà mo fẹ́ wọlé lẹ́ẹ̀kan mo ní Yẹ̀rú Ọ̀kín rí i pé Ọ̀kín ni ti ló jẹ́ bí àmì ti ìdílé ibi tí èmi ti wá gbogbo ìdílé kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn ni nílẹ̀ Yorùbá ni ó ní títí ẹ̀ gbogbo ìdílé kọ̀ọ̀kan ni ó ní títí ẹ̀ àwọn tó bá jẹ́ ọmọ tó bá bí sílẹ̀ ìyàwó tí èèyàn bá jẹ́ ìyàwó nínú ilé kan kò oríkì ilé ibi tó ti wá náà ni yóò sì máa jẹ́ àwọn ọmọ sì ní oríkì àwọn òbí wọn òun náà ni àwọn ọmọ ni wọ́n máa jẹ́ èyí tó jẹ́ oríkì bàbá àfi tó bá jẹ́ pé eléyìí ò sì wọ́pọ̀ nígbà míì tí ìyá bá wá láti ìdílé ọlọ́lá tó lókìkí nígbà míì eléyìí á máa wáyé àbí kó jẹ́ pé ọmọ yìí bóyá bàbá rẹ̀ ò gbà bóyá àwọn ọmọ tí bóyá bàbá ò gba ọmọ yóò mọ̀ jẹ́ oríkì ilé
ìyá rẹ̀. Nígbà ní ilẹ̀ Yorùbá àwọn ìdílé kan wà bíi erin wọ́n máa ń so mọ́ ṣe mọ́ oríkì àwọn ọba, oríkì àwọn lọ́balọ́ba. Ní Ọ̀yọ́ fún àpẹẹrẹ, erin ni wọ́n kì í mọ́ wọn tẹ́lẹ̀, wọ́n kì í mọ́ àwọn Aláàfin kó tó dórí ọba Abíọ́dún. Ọba Abíọ́dún ni ó ti yí padà tí wọ́n ti ń kì í pẹ̀lú Ògún, torí àwọn ìdílé Báṣọ̀run ni wọ́n máa ń kì í pẹ̀lú Ògún, wọ́n máa ń fi Ògún kì í. Ìdílé Báṣọ̀run sì ni ìdílé ìyá ọba Abíọ́dún, ṣùgbọ́n dàbí pé ó fẹ́ràn ìdílé ìyá ló fi wá oríkì eléyìn ni mọ́ kì mọ́ ara ẹ̀ náà kì mọ́ ọba Abíọ́dún. Ìgbà ni inú yí padà tán kí Ògún mọ́ wọn. Àwọn nǹkan tó mọ́ lò tó mọ́ fi kí àwọn èèyàn, ìkànnù wọn ò ní òpó. Àwọn tó bá kì mọ́ òpó, àwọn eléyìí jẹ́ bíi àwọn tó wá láti ìdílé àwọn tó lóókọ ní Ọ̀yọ́, àwọn Tòkúlùlú. Ikọ́ ó jẹ́ ti àwọn onígùsù. Ọ̀kín òní ti Ọlọ́fà tàbí ti Olóró. Èyí tó tún tẹ̀lé ní Agan Elése ní eléyìí. Ẹdú eléyìí wọ́n kí wọn Onígbàyí náà kì bẹ́ẹ̀. Òjò ọlọ́gbìn ni wọ́n máa fi òjò kì. Agbe wọ́n máa ń lò yín fún Olúkòyí. Àgbò Ajagun ni wọ́n máa ń lo eléyìí fún àwọn tó wá láti Erinlẹ̀. Ẹlọ̀ Ẹlẹ́rìn ni wọ́n ń lò yín fún. Èrè wọ́n ń lò fún Ọlọ́yàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀gọ̀ àwọn Ìjẹ̀ṣà ni wọ́n máa ń lo ọ̀gọ̀ fún. Tí ọmọ bá ti pe orúkọ ọmọ tí wọ́n sì kí ti ìdílé, tí wọ́n bá ti kí oríkì ìdílé mọ́ ọmọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, tí wọ́n bá ti bọ́n ṣe mọ́ kí oríkì tí ṣe oríkì ẹni yẹn gangan, tí wọ́n bá fẹ́ pe ẹni yẹn lóríkì ẹ̀, wọ́n kí oríkì ìdílé mọ́. Fún àpẹẹrẹ, tí wọ́n bá wo ẹni tó ń jẹ́ Adéwálé fún àpẹẹrẹ, tí oríkì ẹ̀ sì jẹ́ Àjàmú, wọ́n lè pè ní Adéwálé Àjàmú Ògún. Ẹ ti mọ̀ pé ìdílé bíi Báṣọ̀run àbí àwọn Aláàfin ní Ọ̀yọ́ ni ó lè jẹ́ eléyìí. Wọ́n sì lè pe ẹlòmíì kan ní Oyèbọ̀dé Akúnyìn Òpó. Ẹ ti mọ̀ ibi tí eléyìí náà ti wá. Wọ́n lè pe ẹlòmíì kan pé Ìbíyẹmí Àbẹ̀bí Ìkọ́. Ẹ ti mọ̀ pé ìdílé onígùsù òní òun ti wá nù. Bẹ́ẹ̀ wọ́n lè pe ẹlòmíì kan ní Adégoyè Ìṣọ̀lá Ọ̀kín. Ẹ ti mọ̀ pé Ọlọ́fà Olóró ló ti wá. Tàbí kan pẹ̀lú míì ní Fágbèmí Àkànwó Ọ̀gọ̀. Ẹ ti mọ̀ pé Ìjẹ̀ṣà nù, pé àwọn tó wá láti Ìjẹ̀ṣà òní eléyìí. Ní bí àwọn oríkì bí ó ṣe máa ń lọ ni tó ṣe máa ń wọ inú ara wọn. Tán bá kíyàn lọ gàdà, tán bá kí lọ. Bí mo ṣe kí, tẹ bá wo àpẹẹrẹ, mo ṣe kíra mi ní ẹ̀ẹ̀kan tí mo ní Ìyẹ̀rú Ọ̀kín, mo kíra mi lọ wájú. Ẹ rí i pé bí ó ní í ṣe pẹ̀lú Ọ̀fà. Nígbà tí mo tún wá wò lọ, mo ní ọmọ Olúgbèsè, ẹni tó bá jẹ́ ọmọ Ọ̀fà yóò ti mọ ibi tí mò ń sọ ní Ọ̀fà. Ó sọ ibi tí ìdílé mi ti wá láti Ọ̀fà. Bẹ́ẹ̀ sì ni mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ń ṣe ọmọ Ọ̀fà. Ṣùgbọ́n tó ń bá wo oríkì ń lọ, wọ́n rí i pé Ọ̀fà láti ṣẹ̀ lọ sí ibi tí a ti wà nísìnyí. Orúkọ tí wọ́n sì kí wọn, ẹ ti mọ ibi tí orúkọ ti wá ní Ọ̀fà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ oríkì bí ó ti rí nù. Kí tó wá máa lọ, ẹ má gbàgbé ẹ wo ìsàlẹ̀ fọ́nrán lẹ́ẹ̀kan sí. Ẹ wo bí tí wọ́n fi àmì subscribe sí. Ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì wo àmì ọmọ káre kú iṣẹ́ ìdíṣẹ́ àtàǹpàkò tí ó wà ní iwájú rẹ̀ náà. Ẹ tẹ eléyìí wà ní bí òkè ló fẹ́ wà gangan ní abẹ́ fọ́nrán. Ẹ tẹ eléyìí wọ́n ní yìnyín kí ẹni ṣèmí. Eléyìí wọ́n àmọ́ fi ṣe lọ. Ìmọ́tótó ní borí àrùn bí ọyẹ́ ti borí ooru. Ẹ já ṣe ìmọ́tótó
ẹja sì mọ̀ tó ká tọ́jú ara wa ó dìgbà kan náà.